ẹ fi rọ́ọ̀bù yẹn ra wọ́n yín. ẹgbà rọ́ọ̀bù yẹn lọ́wọ́ yìí. mo ti bàbá ń padà ní. ẹ fi rọ́ọ̀bù yẹn kalẹ̀. Ya corro dari itu sih jalan kaki. Jaga. Los. Koko nani. Koko ajo be ogono. Ross wa nbe ya ti. Now. Ẹgbẹ́ ṣùgbọ́n ayé rẹ̀. Màmá tó bá di ní ọ̀la. Ẹ dákun ẹ jọ̀ọ́ bàbá mi. Ọlọ́run ní bí ìyà jẹ́. Ẹ dákun ẹ̀rọ náà bàtà. Bàtà. Atẹ́kùn náà kó sí i látẹlẹsẹ̀. Ẹ̀rọ náà bàtà ẹ jọ̀ọ́. Ilé àmàyọ̀ ní sọ̀rọ̀. Ilé àmàyọ̀. Ṣé ẹ lè wọ́n náà gbà mí? Wọ́n lè wọ́n náà wọ́n lè wọ́. Kí ló ṣe wọ́n sí? Ṣé màmá lè wọ́n náà? Ṣé ẹ lè wọ́n náà ẹ lè wọ́? Ẹ lè wọ́n náà bóyá ẹ wọ eléyìí. Ó yà wá wọ̀ fún ọ lẹ́sẹ̀. Ọkọ lẹ́sẹ̀ náà yìí. Bàbá tó bá di ní ọ̀la, kí ló mú lẹ́ máa wà lọ́la yẹn? Wọ́n lẹ́yìn. Wọ́n sì bọ̀ ní ìdíkó sí ìbò ọ̀pọ̀ ọ̀pọ̀. Wọ́n ti sọ yìí bàbá aṣọ nílé aṣọ tẹ́ wọ̀ ẹ bá ṣe ilé ẹ̀ lọ fẹ́jọ́ ẹ mọ̀ ìka fi hàn kó gbọmọ yín lára òun tẹ̀ wọ̀ yìí o. Aṣọ ilé rẹ̀ máa wọ̀ lẹ́nu iṣẹ́ tó kù fún máa mú aṣọ ilé lára ní wáyé. Náà ni ẹ wọ̀ pẹ̀lú. Ẹ má ti wọ̀ báyìí ẹ má ti wọ̀ lẹ́nu ẹ má ti wọ̀ ní ìlú ẹgbà. Bàbá àwa ti lọ sí wa báyìí. Bẹ́ẹ̀ ti bá ní ilé tí wọ́n fi ẹgbẹ́ ní ìjẹ wọn lọ́wọ́ ẹ̀kọ́. Ojú ọlọ́bẹ̀ ẹjọ́ kò bẹ́ẹ̀ yẹn. Owó tí mo bẹ́ẹ̀ fún ẹ̀. Ṣé ìlú fẹ́ lówó púpọ̀? Màá fẹ́ 200 naira. Ó ti yẹ. Ìyá fẹ́ láti fún màmí. Ó já alákàlẹ̀ fún wa fún wọn. Ṣọ́ ẹ máa jẹ́ sí. Ọmọ tí màá fẹ́ yìí náà fún ọ. Bye.